dúpẹ́ kójú ìwé ló pọ́lé o. Bó bá wu ara ẹ̀ sá, bó wu ara ẹ̀ sá kójú ìwé ló pọ́lé. Bí Olúfúnkẹ́ aya Adéyẹmí bá ti jíire àbùṣe ti bùṣe. Olúfúnkẹ́ o, jẹ́ kí n kí ọ́ bí ológun ẹ̀rú o. Kí n kí ọ́ níwọ̀n ẹ̀wẹ̀fà. Mo yíká ọ̀tún mo yíká òsì mo ṣùgbà fẹ́lẹ́dùà. Ọba tó mú kọ́jọ́ bí tòní kó bá ọ láyé àti láàyè ara rẹ. Olúfúnkẹ́ o, happy birthday to you aya Adéyẹmí. Mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè kò jọ ẹ̀ tú ọdún. Ọjọ́ bí tòní kò bá ọ nínú sàárè, kò bá ọ lọ́gbà ẹ̀wọ̀n, kò bá ọ níbi tí ọmọ aráyé ti fèpá fún wèrè lóúnjẹ jẹ. Ọpẹ́ ló yẹ Elédùà. Ó yá Kárẹ́lù bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́, ọmọ Ìjẹ̀bú Alárẹ̀. Ìjẹ̀bú ṣánilé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀wẹ̀ so ọmọ Alárẹ̀, ọmọ Abúlé Ṣòwò, ọmọ Arígbá lábò owó, ọmọ fowó bí ẹni fọ ìyọkọ, ọmọ Àfìdípọ̀tẹ̀ mọ́lẹ̀, ọmọ Ìjẹ̀bú ṣèyàn, ọmọ alágbàlá Adéwúre. Ìjẹ̀bú arówó joyè, ọmọ Àwúre fàṣẹ panu, ọmọ olówó tí ń joyè méjì pọ̀, ọmọ ọlọ́jà tí ń ná tòrutòru. Aya Adéyẹmí o, jẹ́ kí n mú adé ìlú Ọ̀yọ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ọmọ Olúyẹyè, ọmọ Olúgẹ̀ṣidé, ọmọ òyìnbó bàbá ànájà, ajé ní bàbá ń tẹnitẹni. Ọmọ awẹ́wẹ́ wá kò pé ní bàbá, ṣòkòtò rẹ̀ kò gbà gbó fún. Ọmọ òyìnbó kì í ṣọ̀rọ̀, òbámọdé sọ wúyẹ́wúyẹ́. Ará orí òkè, òkè mọ̀jó gẹ̀gùn. Ọmọ òrọ́mọ lọ́kọ́, ọmọ òrọ́mọ lọ́kọ̀. Ọkọ náà fi ń sin bàbá, ọkọ náà fi ń sin ìyá. Ìyá Adámilọ́lá, òní fọdún èyí ṣàṣemọ́. Ìyá ọ̀rẹ́ Olúwa, àṣeyí ṣàmọ́dún. Ṣé bọ́dọọdún la mí rórógbó, ọdọọdún la mí ráwùsá. Ọdọọdún ló máa bẹ bí bẹbẹ tí ń bẹ. Àtẹ̀pẹ́ ló tẹ̀lé yí pẹ́. Ọlọ́run ọba ò ní jẹ́ kó rá máyé. Òní fojú sunkún ọkọ àtọmọ. Ìyáàfin Àlàó Olúyẹmí ló ní kí n ṣe léyìí fún ọ. Àṣeyí ṣàmọ́dún o. Ìgbà ọdún kan ni fún ọ.